Ọ̀ní Ọ̀ní of Ifẹ̀ tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀jájátù àbí kí ni wọ́n ń pè wọ́n, kì í sọ́ba ilẹ̀ Yorùbá. Mi ò gbà lọ́ba ilẹ̀ Yorùbá pàápàá. Gbogbo ẹni tó bá sì ní làákàyè tọpọlọ ẹ̀ bá pé, tó nínú téèyàn máa rò, tó sì lè tí èèyàn máa fi gbọ́rọ̀, tó bá gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, yóò gbà pé Ọ̀ní kì í ṣe ọba ilẹ̀ Yorùbá. Kódà kò lè jẹ́ olórí ọba nílẹ̀ Yorùbá. Kí nìdí mo sọ pé kì í ṣọba ilẹ̀ Yorùbá ni pé, ẹ dákun, ìmúra Ọ̀ní tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tí mò ń rí, ẹ dákun, èwo ló fi jọ Yorùbá ń bẹ̀? Ẹ sọ fún mi. Látijọ́ tí wọ́n ti gorí àpèrè, tí wọ́n ti jẹ ọba nífẹ̀ẹ́, ìhìn rí agbádá lọ́rùn wọn rí, agbádá. Ìhìn rí ẹsikí lọ́rùn wọn rí, bóyá aṣọ òfì ni o, bóyá aṣọ kinní kan ni o, ìhìn rí lọ́rùn wọn rí. Gbogbo ohun tó sá jẹ mọ́ nǹkan tí wọ́n fi máa dá èèyàn mọ̀ pé ọmọ Yorùbá ilé, ìhìn rásọ lọ́rùn wọn rí. Ẹ dákun, ṣé aṣọ funfun gbogbo ìgbà sáá sóun làṣà Yorùbá? Ìlẹ̀kẹ̀ tó jẹ́ ti Yorùbá gangan wọ́n èé wọ̀. Ẹ sọ fún mi. Ẹni tó tún wá burú jáì tí wọ́n lọ́ mọ́ àṣà Yorùbá tí èé sára rẹ̀, wọ́n tún wá gbèrú tí í ṣe ìbọ̀rìṣà. Òòṣà bíbọ yìí ṣàṣà Yorùbá o, pàápàá. Bàbá mi Olúwo tilẹ̀ òkú ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn. Lẹ́nì kankan nu yín tí ẹ̀rí kan tó fẹsẹ̀ múlẹ̀ láti fi tako ìtàn tí bàbá Olúwo sọ. Kódà téye dórí yìí tó pe rẹ̀ ní tí wọ́n pìtàn ọ̀rọ̀ báyìí, ààrẹ òpùrọ̀ of Ibadan land. Òun gan ò rí nǹkan kan, kò rí ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀. Ọba Olúwo tilẹ̀ wo gan tí gbogbo yín ń pariwo ní lórí pé ó ta Yorùbá o, ó ta Yorùbá o. Ẹ sọ gbà tọba yìí ń jáde tí mọ́ gbàṣà Yorùbá pamọ́. Kódà ń gbà tọba yìí lọ ilẹ̀ Lárúbáwá, wọ́n fi àṣà Yorùbá hàn bẹ́ẹ̀. Ó dé fìlà abetí ajá, ó lò lẹ̀kẹ̀ Yorùbá, ó fi lẹ̀kẹ̀ sí ẹsẹ̀ gẹ́gẹ́ bí ọba aládé nílẹ̀ Yorùbá. Orí Ọ̀ní mọ́ wa, Ọ̀ní Ifẹ̀ mọ́ wa, Ọ̀ní Ifẹ̀ sọ́ba ilẹ̀ Yorùbá o. Níjọ́ tí mi ó tó gbà pọ̀ba ilẹ̀ Yorùbá lọ́ọ̀ní Ifẹ̀, lọ́jọ́ tí wọ́n bá tó wọ agbádá òfì, tí wọ́n dé fìlà, ṣùgbọ́n kí èèyàn á lọ jókòó dídí òòṣà, wọ́n ní òòṣà lónìí, òòṣà lọ́la, kíní kankan. Èmi ò gbà pé ọba ilẹ̀ Yorùbá ni o, títí wọ́n fi padà sí di àṣà Yorùbá gangan tó jójúlówó àṣà Yorùbá. Kí làṣà Yorùbá? Òun náà làwọn aṣọ dáadáa kan, ìlẹ̀kẹ̀ Yorùbá, ìṣesí Yorùbá, ìsọ̀rọ̀ Yorùbá, ìrìnsí Yorùbá. Ẹnìkan àgbéṣẹ́ yá máa lu sẹ́rẹ́tẹ̀ lọ́ba lẹ́yìn. Ẹ dákun, ṣàṣà Yorùbá náà ni. Ojúlówó ọmọ Yorùbá, ẹ padà sí di àṣà Yorùbá gangan, kí ilẹ̀ Yorùbá ó lè bá rojú. Èmi ò gbà pọ̀ ní Ifẹ̀, èmi ò gbà pọ̀ bá Yorùbá ni o. Nígbà bá tó padà sí di àṣà Yorùbá gangan, èmi ó tó gbà pé ọba Yorùbá ni wọ́n.